إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن خير الكلام كلام الله وخير الهدى هدى محمد صلى الله عليه وآله وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار عباد الله أوصيكم بعد نفسي بتقوى الله في السر والعلن علينا معشر المسلمين أن نتقي الله سبحانه وتعالى حق تقوى فإن الله سبحانه وتعالى يأمرنا ويكرر في محكم تنزيله أن نتقيه سبحانه وتعالى أركفه الله سبحانه وتعالى بكاتك يكوب النبي صلى الله عليه وآله وسلم كوب وراليات وصحابة أتبقى وإروى الله وبع الله سبحانه وتعالى توانت لجوان النبي صلى الله عليه وسلم توانت لجوان النبي صلى الله عليه وسلم توانت لديدي لوري لنا النبي صلى الله عليه وسلم أتي لنا والسلف الكرام لنا والأسواج وإني لري إني أقولي أو الأبرار الأتقياء الذين أخبر الله سبحانه وتعالى عنهم أنه رضي عنهم ورضوا عنه أو أولو بيرو الله وبا الله سبحانه وتعالى أو أولو باي الله وبا أو أني الله وبا أو أنت الله وبا الله سبحانه وتعالى تفواني روني باوا ويقول الله وبا الله سبحانه وتعالى يونسي وان أو نادى يونسي الله وبا الله سبحانه وتعالى gbo awon eru to ba nte le lana awon asiwaju daada yi ike olohun ba anu olohun ba ko ma ba won titi di ojo gbedal qiyamah wala jo kan so olohun ba allah subhanahu wa ta'ala ibadallah odo we mi atayin ka jo lu paye olohun ba allah subhanahu wa ta'ala ele ni o ma je asotele fun e mi ara mi atayin o ma ya mi muslimi ayo ma ya mi alakunle ati en gbo khutba tuni e je ka beru olohun oba allah subhanahu wa ta'ala e je bi o se leto ka beru olohun oba ni papa iberu olohun oba e je bo ijo ran ya ka beru olohun oba allah subhanahu wa ta'ala kama kelu allah subhanahu wa ta'ala o mo npa wa la se nal qur'anul karim o de n se ase yi ni ase ti o mo npara to man so ni gbogbogba to man so laso tun so ka je ni ti o beru olohun oba allah subhanahu wa ta'ala ibadallah akoko na ki a to ma tesiwaju lori alaye ta n ba lo ninu awon khutob eleyi ti o n waye ni aye yi a lori tira usulu sunna ni lori tira usulu sunna awon ipele adisokan eleyi ti o lalafia awon ilana eleyi ti o lalafia eleyi ti ojisi olohun oba allah subhanahu wa ta'ala ti o muwa fun wa
eleyi ti oji si olorun ba Allah subhanahu wa ta'ala to pe wa si awon ilana awon ipele lana eleyi ti oji si olorun ba Allah subhanahu wa ta'ala ni lori e siwaju ki a to te siwaju nkan alakoko eleyi ta ti siwaju ninu ba ni soro wa yi ona ni ka dupe fun Allah subhanahu wa ta'ala oba ti o gbadua wa ọgbà tí ó gba ìdírẹ̀bẹ̀ wa ìrawọ́rasẹ̀ wa àti ìfi ìbànújẹ́ wa hàn sọ́lọ́ ọba lọ subhanahu wa ta'ala àti ìkégbàǹjarẹ̀ wa lọ́sọ́dọ̀ọ́lọ́wọ́ ba ìkégbàlá wa lọ́sọ́dọ̀ọ́lọ́wọ́ ba lọ subhanahu wa ta'ala lórí ọmọ ya wa tí wọ́n jígbe àtòun àti ọmọ rẹ̀ ìròdùnú ni pé ọmọ ya yìí wọ́n ti yọ̀ǹda rẹ̀ wọ́n ti túlẹ̀ ó dẹ̀ ti padà sọ́dọ̀ àwọn ẹbí rẹ̀ ní àti ọ̀rọ̀ lẹ́ànà àdúpẹ́ fún Allah subhanahu wa ta'ala eléyìí náà ní oúnjẹ kó yẹ wa wípé ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ọba tí ó máa ń gbọ́ àdúà àwọn olùképè ni ọlọ́run ọba tó sì máa ń gba àdúà àwọn olùsàdúwà sọ́lọ́wọ́ bá lọ́sùn pàánù tààdà ni gbogbo ẹrú tó bá ń ké pé ọlọ́wọ́ bá lọ́sùn pàánù tààdà tó ń pé ọlọ́wọ́ bá lọ́sùn pàánù tààdà tó ń wáyé gbàlá lọ́sọ́dún nigbati ba n pe olorun oba Allah subhanahu wa ta'ala so adupe fun Allah subhanahu wa ta'ala oba to gbadua wa to ba wa da omo ya yi pada sodo awon ebi re pelu alaafia atun atoma re labalabi a pe enikokan wa sakisi aisun tawaji lori ta tin se tele tele na awa ta ba ti mo se a yo ma je akisi fun wa ati itaniji fun wa òun náà ni àwọn àfikà ọ̀rọ̀wà àwọn ìrántí ọlọ́run bá lọ́sùn pàánù hùwà tààdá ilé ìtànàbí sallallahu alaihi wasallam tó kọ́ wa ààrí pé ká ma fi wá ṣọ́ lọ́dọ̀ ọlọ́run bá lọ́sùn pàánù hùwà tààdá ká ma fi wá bù lọ́dọ̀ ọlọ́run bá lọ́sùn pàánù hùwà tààdá ẹ jẹ́ ká gbìyànjú ká mójútó dáadáa nígbà tó jẹ́ sí pé àwọn ọ̀lẹ́bọ àdẹ̀lógún a ní kankan ta gbójúlé a ní kankan ta gbárálé lẹ́yìn ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala òun náà ni olùgbárálé wa òun náà ni aláfẹ́yìntì wa òun náà lalánàṣe wa ìlànà ta fi wá bá ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala sọ̀rọ̀ fún ààbò òjísí ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó ti là á kalẹ̀ fún mi àtẹ̀yìn kájẹ́ ni tí ó máa ṣe àwọn àfikẹ́rù wa dáadáa àwọn àfikẹ́rù sọba àwọn àfikẹ́rù tá a mẹ́ ṣe lásọba ẹja mójútó dáadáa àwọn àfikẹ́rù mẹ́sà àwọn ìrántí ọlọ́run bá tá a mẹ́ ṣe ní ọ̀rọ̀lẹ́ ẹja mójútó dáadáa àfikẹ́rù náà àfikẹ́rù tá a mẹ́ ṣe tá a bá fẹ́ sùn ẹja mójútó dáadáa àfikẹ́rù dùkúlù mẹ́nzílì wàlfúrú jìmìn àfikẹ́rù dùkúlù mẹ́nzílì wàlfúrú jìmìn àfikẹ́rù tá a máa ń ṣe tá a bá fẹ́ wọlé àti ilé tá a bá fẹ́ jáde nínú ilé ẹja mójútó dáadáa gbogbo àwọn àfikẹ́rù tó láwọn munasabat tó ní àwọn okùnfà eléyìí tí a ń ti torí ẹ̀ ṣe ẹ̀yí ká mójútó àwọn kìíní dáadáa ìsìnmà ni ó máa jẹ́ fún wa ìsọ́ ni ó máa jẹ́ fún wa àbò ni ó máa jẹ́ fún wa kó ń bí àwọn sùta a sọ wípé ọmọ ya wa tí wọ́n jígbé yà ni kò mójútó àfikẹ́rù ẹ̀ dáadáa ọlọ́run ọba lọ́sùn pàánù tààdà máa ń dán ẹ̀wò tó ti pé ẹ̀ ń sàfikà kò túnmọ̀ sí pé tọ́lọ̀ bá nìkan bá fẹ́ dán ẹ̀wò kọ́lọ̀ má dán ẹ̀wò òjísé ọlọ́run ọba lọ́sùn pàánù tààdà òun lẹni tí ó fi ń mójútó àwọn ìjọsìn jùlọ tó fi dórí gbogbo àwọn àfikà rò yìí ànábì sọ̀lọ̀ lásán tó dún ní máa jùlọ lẹni tó súnmọ́ ọlọ́run ọba pẹ̀lú àwọn àfikà rò yìí jùlọ tó ti bẹ́ẹ̀ ni wọ́n sàṣà ànábì sọ̀lọ̀ lásán ọlọ́run sì fi ṣàdáwò fún labib al-a'sam al-yahudi olóyún anabi sallallahu alaihi wasallam láti fi sàṣì anabi sallallahu alaihi wasallam
asasi yi dem wa nabi pelu yonda olorun oba lo subhanahu wa ta'ala ko ma je adawu ko si ma je ko fun gbogbo awon aluma nabi sallallahu alaihi wasallam ele to se pe latara be awon to dike feri fun de sonu latara be won sonu duni olorun oba lo subhanahu wa ta'ala bẹ́ẹ̀ làwọn èèyàn tó yé máa sọnù wọn yẹ wọn ìgbòlẹ́ni tí sì ń sọnù ń bẹ̀ títí lónìí àwọn tí wọ́n dẹ̀ kẹ́kọ̀ọ́ ń bẹ̀ àwọn tí wọ́n rí àwòkọ́ ṣe láti bẹ̀ tí wọ́n dẹ̀ tó ṣe kíni tí wọ́n tó lékún ní ìgbàgbọ́ láti bẹ̀ wọ́n tó lékún náà ni tí wọ́n jẹ́ ká gbìyànjú ká mọ mójútó nǹkan láwọn ọkọ tá a gbọdọ̀ ní àfojúsùn lórí àwọn àbùkẹ́ àrùwá òun náà ni ìsúnmọ́ ọlọ́run ọba ìsìn ọlọ́run ọba pẹ̀lú àwọn àbùkẹ́ àrùwá yìí pẹ̀lú àwọn àwòrán yìí pẹ̀lú àwọn adìríyà yìí àwọn àdúwà yìí àwọn yànátí ọlọ́run ọba yìí àníyàn àwọn àkọ́kọ́ lórí ẹ̀ nípa àfi ń súnmọ́ ọlọ́run ọba àfi ń sin ọlọ́run ọba ni torí pé àwọn gbólù yẹn ibadatun qawliya ìjọsìn ilé tá à ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ ni lẹ́yìn ìgbà náà ni àtún wá fi ń wá ìsọ àfi ń wá ìsọ lọ́dọ̀ ọlọ́run ọba lọ subhanahu wa ta'ala ẹja mójútó kọlọ́wọ́ bá lọ́wọ́ subhanahu wa ta'ala kó mọ́ fi sọ́rẹ̀ sọ́wà ayé ti lé nísìn ìta ti lé nísìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ a máa ń gbọ́ ni pé wọ́n ń jí àwọn èèyàn gbé láwọn ilẹ̀ òkèrè àwọn ìlú òkèrè ní nàìjíríà wa iná ni o láti máa ń gbọ́ pé wọ́n ń jí àwọn èèyàn gbé wọ́n dẹ̀ ń béèrè àwọn owó ńláńlá lọ́wọ́ àwọn ẹbí wọn láti tú wọn lẹ̀ eléyìí ò sínú nǹkan tó ń ṣẹlẹ̀ ńlọrin tẹ́lẹ̀ ṣùgbọ́n láìpẹ́ òun náà làwọn nǹkan yìí náà bẹ̀rẹ̀ sí máa wọlé ṣẹ̀kú bá burú ṣe máa ń rí náà nìyẹn yóò máa tàn yóò máa ràn náà ni táwùjọ bá dẹ̀ ti bàjẹ́ wúrọ̀ àwọn nǹkan báyìí náà ni a máa rí láwùjọ ìlú ìlọrin ìlú fọkànbalẹ̀ ni tábà tara wa lókù tẹ́yẹ bá lọ sáwọn ìlú mi èyàn mọ̀ pé fọkànbalẹ̀ ń bẹ lọ́rin ká dúpẹ́ fọlọ́run ọba lọ́sùn tánà tààlà ọba tí ó ṣe ìlú ìnílùú fọkànbalẹ̀ àwọn ilé tó ń ṣẹlẹ̀ yìí nǹkan páyà ni ọlọ́run ọba jọjáre nínú àánú rẹ̀ mọ́sàìbá wa fi ìfọkànbalẹ̀ mọ́sàìbá wa tún sàlékún rẹ̀ sínú ìlú yìí ọlọ́run ọba mọ́sàìbá wa sọ ìfọkànbalẹ̀ mọ́sàìbá wa sọ kalẹ̀ sínú ìlú yìí àlékún rẹ̀ ọlọ́run ọba àlékún lákọ́ mọ́ṣálá ìṣe fún wa ọlọ́jọ́ kan sọ́lọ́ ọba àti gbogbo àwọn ìlú tí àwọn ọmọ ìyá wa mùsùlùmí wà káàkiri gbogbo àgbáńlá ayé rẹ̀ ọlọ́run ọba mọ́ṣá ìṣe ní àwọn ìlú ìfọkànbalẹ̀ mọ́ṣá ìdáàbò rẹ̀ bò wá o ọlọ́run ọba mọ́ṣá ìfiwá lọ́kànbalẹ̀ o ọlọ́run ọba mọ́ṣá ẹrùbà wa ọlọ́run ọba mọ́pàá wa láyà ọlọ́run ọba mọ́jẹ ká máa sẹ̀mí ìlà ìlú aláàjọ kan sọ ọlọ́run ọba lọ subhanahu wa ta'ala ibadallah lẹ́yìn ilé báyìí ìtàn sàlàyé lọ òun náà ni usulu sunna láti inú tíra àfáwa alimam ahmed bin hanbal ash-shaybani abu abdillah imamu ahli sunnati wal jama'a asiwaju wa walu sunnati wal jama'a afawa limam ahmed bin hanbal abu abdillah ash-shaybani wọn kọ tíra tí wọn pè ní usulu sunna níjẹjọ akadíẹ fún wa nínú àwọn onímọ̀ àti nínú àwọn tíra tí wọn kọ nípa usulu sunna nípa àwọn àdìsọ́kàn eléyìí tí alu sunna ti wà jama'a tí wọn dú sórí ẹ tí wọn fi ń sẹ́sìn tí wọ́n ń pèpè sí àwọn ìlànà eléyìí tó lálàáfíà eléyìí tó alu sunna ti wa jama'a tí wọ́n rìn lórí ẹ̀ díẹ̀ nínú àwọn tíra tí wọ́n kọ láti ṣàlàyé àwọn nǹkan wọ̀nyí àti àwọn àfáà tó kọ wọ́n àti àwọn àsìkò ìgbà tí wọ́n jáde láyé amẹ́nuba àwọn nǹkan wọ̀nyẹn ní khutba eléyìí tí a ṣe gbẹ̀yìn ibẹ̀ náà la dẹ̀ parí khutba sí a máa tẹ̀síwájú lónìí pẹ̀lú ọlọ́run ọba lọ subhanahu wa ta'ala nínú àwọn àlàyé tó ti wá ní khutba tá a ṣe gbẹ̀yìn òun náà ni pé èyí tí wọ́n gbà lérò pẹ̀lú sunna lọ́dọ̀ àwọn àfáà tí wọ́n kọ tíra nípa al-i'tiqad tí wọ́n kọ tíra nípa àwọn àdìsọ́kàn àti àwọn al-manhaj as-salima
àti àwọn ìlànà eré tó lálàáfíà ìtọ́gbà lérò pẹ̀lú ẹ̀wọ́n náà làwọn àdìsọ́kà àtàwọn ìlànà eléyìí tí òjísí ọlọ́mọba lọ subhanahu wa ta'ala tó pípẹ̀ sí tọ́lọ́mọba lọ subhanahu wa ta'ala tó fi rán òjísí ọlọ́mọba lọ subhanahu wa ta'ala eléyìí ni nǹkan tí wọ́n gbà lérò pẹ̀lú as-sunna ta bá ti rí tán kọ usulu sunna a ń rí tán kọ shehu sunna a ń rí tán kọ as-sunna sarihu sunna àti bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ lọ ètò wọ́n gbà lérò líle báyìí gbọ́nà wà limam ahmed alhambal tó wá tẹ̀síwájú tó ní usulu sunna ti indana usulu sunna ti indana abẹ́sí wọ́n láǹfààní pẹ̀lú ọ̀rọ̀ asheikh muhammad sa'id raslan rahmatullah alayhi tán fi sàlàyé fún wa kí ni nǹkan tí alimam ahmed gbà lérò pẹ̀lú indana pẹ̀lú nisba ìfọ̀rọ̀tì sí ọ̀dọ̀ àwọn èèyàn tí wọ́n ń fọ̀rọ̀ tì sọ́dọ̀ wọn eléyìí tí àwọn náà rìn lórí ìlànà àwọn ẹni yẹn tí wọ́n fi kóra wọn papọ̀ pẹ̀lú àwọn ẹni yẹn pẹ̀lú gbólóhùn náà eléyìí tó jẹ́ dọ̀mírùn mú tẹ́sìlù eléyìí tí dọ̀mírùn mú fásìlù ẹ̀ tí wọ́n máa jẹ́ náhnù alimam ahmed sọ wípé usulu sunnati indana afawa sheikh sa'id raslan hafidhallahu ta'ala wa ra'a wani indama yaqulu indana wani ngba ti alimam ahmed nso ninu oro won wipe indana ai wani nkan to gba lero ona ni ma dalla alayhi ahlus sunnati mimman adrakahu ona ni nkan ti awon ahlus sunnati wal jamaa ti won duole lori nkan ti àwọn alùsúnnàtí wal jama'a tí wọ́n tọ́ka sí ibi tí àwọn alùsúnnàtí wal jama'a tí wọ́n pèpè sí ibi tí wọ́n dájú kọ mímman adrakahu nínú àwọn tí alimam ahmed alhambal tí wọ́n bá láyé tí wọ́n gba sunna látọ̀dọ̀ wọn rahima umallahu jami'an ọlọ́run ọba kó bá kẹ́gun alápapọ̀ kánú yaquluna bi hadha alqawl irú ọ̀rọ̀ yìí làwọn náà ń sọ irú ọ̀rọ̀ tí imam ahmed bin hanbal tí wọ́n dàwọ́ náà tí wọ́n kọ́ọ́lẹ̀ sínú tíra usulu sunna yìí òun náà ni àwọn náà ń sọ òun dẹ̀ ni alimam ahmed gbà látọ̀dọ̀ wọn látọ̀dọ̀ àwọn àfà tí alimam ahmed bá láyé tí wọ́n gba sunna látọ̀dọ̀ wọn náà fi sọ wípé usulu sunna ti indana wọ́n yàtàkìdúnà hadha al-i'tiqad àwọn àfà tá ń sọ yìí àwọn aṣíwájú dáadáa yìí àdìsọ́kàn yìí làwọn náà ní àdìsọ́kàn eléyìí táwọn náà ń lò léléyìí táwọn náà ní léléyìí wà mọ́n ta ammala fi nasusi mankula ti anil ma'asiri na li a'immati sunnati alladhina sannafu fiha yudriku anna nisbata hauna nisbatu jam'i wani gbogbo ẹnikẹ́ni tó bá ronú sí àwọn ọ̀rọ̀ eléyìí tí wọ́n gbé wá látọ̀dọ̀ àwọn afá ayé òde òní láti ọ̀dọ̀ àwọn àfà ìgbà yìí àwọn ọ̀rọ̀ tí wọ́n gbé wá eléyìí tó wá látọ̀dọ̀ àwọn àfà ìgbà yìí tí wọ́n fi ń kó ọ̀rọ̀ àwọn àfà eléyìí tó ti ṣáájú tó fi ń kó wọn wá àwọn tó jẹ́ àwọn aṣíwájú sunna àwọn tó yẹ sí pé wọ́n kọ tíra nípa àdìsọ́kàn ahlus sunnati wal jamaa ti lana ahlus sunnati wal jamaa irú ẹni bẹ́ẹ̀ yóò mọ̀ dáadáa irú ẹni bẹ́ẹ̀ yóò mọ̀ wípé ìsàfitì ọ̀rọ̀ tí mama ahmed ṣe ń bí tán ní indana nisbatu jam'i ìsàfitì ọ̀rọ̀ sọ́dọ̀ àwọn tọ́pọ̀ ni wà láyé orí ẹ̀dùn bí bọ̀mí rí fi kọ́lìhì indana nisbatan iléhì huwa mẹ́mbà bí ta'zírí wọ́n ní alimama ahmed ò gbèrò pẹ̀lú arọ́pò orúkọ eléyìí tí wọ́n fi sínú ọ̀rọ̀ wọn tí wọ́n sọ pé indana yìí wọ́n àgbèrò pẹ̀lú ẹ̀ ìfọ̀rọ̀tì sọ́dọ̀ ara wọn ní ojú pàna péyàn fi ń ṣe ìgbéraga ní ojú pàna péyàn fi ń gbé rẹ̀ tóbi torí pé náà azọ́mà ń bẹ náà azọ́mà náà tíyà ń lò fúnra rẹ̀ láti fi gbéra rẹ̀ tóbi oye báyìí sì kìí ṣe eléyìí tí wọ́n lò mí bá bi tazim láti fi gbéra wọn tóbi àwọn mí bá bi nisbati ìlà nafsi àbí láyé lójú pàna pàfẹ́ fi ọ̀rọ̀ tì sọ́dọ̀ ara ẹni
فكأنه يقول ولو هذا بيان ني ويبي نكان تي محمد نسو ني ويبي اصول السنه التي ادركنا عليه ائمه الدين والمله اصول السنه التي ادركنا عليها ائمه الدين والمله اصول السنه التي ادركنا عليها ائمه الدين والمله يتوما نكان تو نسو òun náà ni wípé ọ̀rọ̀ yẹn dàgẹ́ bí pé tí ma máa ń sọ ni pé àwọn ìpínlẹ̀ àdìsọ́kẹ̀ ilé tó lálàáfíà àtàwọn ìlànà ilé tó lálàáfíà eléyìí tí a bá àwọn síwájú ẹ̀sìn lórí ẹ̀ àwọn síwájú ìlànà yìí tá a bá wọn lórí ẹ̀ mímọ̀n àṣọ̀rọ̀ náà hùn inú àwọn tá a bá lògbà tá a bá láyé wọ̀rọ̀ wáyé náà àìn hùn tá a dẹ̀ gba ọ̀rọ̀ látọ̀dọ̀ wọn tá a dẹ̀ gba ìmọ̀ látọ̀dọ̀ wọn tá a dẹ̀ gba ẹ̀sìn látọ̀dọ̀ wọn وحملنا علمهم تادك بيما وان اقبي لصدو عوية اقبي ما وان ادك بيما يلاتو دو وان اقبي صدو عوية اقبي وصدو عوية ثم شرع في بيان تلك الأصول لين باتن ملي وان وابيري سيسالة اي اوان وصول وين اوان وصول توقبا لاتو دو اوان فا توان بالاي يلي باي إنكَ تي وانصني. وأن يقال الإمام أحمد رحمه الله تعالى رحمة واسعة. الإمام أحمد اللهم بكم كوني كتي يقبل يتقبل وتفعل. وصيك بأصول سنة عندنا أي عند الأئمة الذين أدركناهم من أئمة الدين والعلم. سواني ثم أصول سنة عندنا تصو. ولا نقول عند الأئمة. لدى واسع جوسي. الذين أدركناهم. àwọn tá a bá láyé min àìmọ̀tí díìnì wà lẹ́lẹ̀mì nínú àwọn tí wọ́n jẹ́ aṣíwájú ẹ̀sìn àti aṣíwájú ma wà lẹ́dìí na àkọ́dínà àìhùn àtàwọn tá a gba ìmọ̀ látọ̀dọ̀ wọn wọ̀rọ̀ wáyé na àìhùn máa rọwà hù bí isnadihi hatta ashabi rasulillahi sallallahu alaihi wasallam tá a gbà wá látọ̀dọ̀ wọn nínú àwọn táwọn náà gbà wá pẹ̀lú àwọn isnadu wọn tí wọ́n fi gbà wá tó fi dọ́dọ̀ àwọn sahaba nabi sallallahu alaihi wasallam hatta ashabi nabi aw hatta ashabi rasulillahi sallallahu alaihi wasallam isnadu tó fi gbà wá tó fi dọ́dọ̀ àwọn sahaba nabi sallallahu alaihi wasallam an nabiyina muhammadin sallallahu alaihi wasallam táwọn náà gbà wá látọ̀dọ̀ anabi wa òjísé wa muhammad kéèké àti ọlọ́run ọba lọ́wọ́ subhanahu wa ta'ala kọ́ ọba eléyìí báyìí ni àlàyé usul sunnah indana kaliba mo wi pe oro ti imam ahmed to fe ma ko wa yi to pe ni awon ipele adi sokan to lalafia atawon ilana ele ta lu sunnah wal jamaa to rin lori e o ji awon ipele kan ele to se pe ke se pe ali imam ahmed nu mo wa latodo ara won bal awon ipele kan ni ti won gba latodo awon afa ti won ba laye tawon afa ti won ba laye na tawon na gba lo awon to siwaju won tawon na gba lo awon siwaju siwaju won to fi dodo awon sahaba nabi sallallahu alaihi wasallam ti o to fi wa koja latodo awon sahaba nabi sodo nabi sallallahu alaihi wasallam to tumo si pe is esin yi imo yi atawon oro adiso kan to lalafia yi o ye ba isin nkan ta gba latodo nabi ni pelu isnad to lalafia to rigbe al isnadu min ad-din wa laula al isnadu la qala man sha'a ma sha'a to rigbe isnadu ka so bi ti a ti gba oro kene ti a gba lodo ena so bi to na ti gba titi ti yo fi debi ti mo ti nbo mina din ninu esin wa ni wa laula al isnad ti ba so la isnad ta fi so esin wa ni la qala man sha'a ma sha'a aba eni to ba wu ni o ba kan ma so to wu ninu esin eni kan o ba kan bo ta leyin gba to ba jeun yo tan tin wa bekun bekun kiri o ba kan ma so pe nkan kan be ninu esin jo si ninu esin na ni ngba ta ba si ni a ni ba si le trace e ta fi bi pe ni to so pe nbe ninu esin bo lo ti ri ngba ti o si isnad so o kan so so na ni bẹ́ẹ̀ lẹ́ni kan ọba jẹ́ tún jẹun yóò tán kò bá sọ bẹ́ẹ̀ nǹkan kan tí ń bẹ́nu ẹ̀sìn ò sínú ẹ̀sìn àbá tó mọ àbá sì kó sí dààmú bó láti takò nígbà tí kò sí isnadu nínú ẹ̀sìn wa ṣùgbọ́n torí pé isnadu ń bẹ ó jẹ́ kọjá sí pé téèyàn bá sọ̀rọ̀ kan fún abẹ́ nǹkan kan bẹ́ẹ̀nu ẹ̀sìn àbọ̀ sọ pé nǹkan kan ò sínú ẹ̀sìn ń tá béèrè ni pé níbo ló ti gbà wá níbo ló ti rí a gbọ́dọ̀ dá ọ̀rọ̀ yẹn padà tí tí ó fi débi tí a ti gba ẹ̀sìn ولا لو دجي سي الله والله سبحانه وتعالى اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد
الحمد لله الذي بنعمته تتم الصالحات والخيرات ثم الصلاة والسلام الأتمان الأكملان على خير خلق الله نبينا وحبيبنا ومولانا محمد بن عبد الله الصادق المصدوق وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين أما بعد أيام أيام يا الأقبل لا ينبغى لسكما أمنوا بادية نينو أورتي وما تلي أورتي أبارا وصوني نو خطبة لكوكو إلي تيو ما جاتة تيما تيو ما جاء أورو إقباري أفو خطبة واتوني بلو قلوب الله سبحانه وتعالى أولاً إن كان لك وقوم إليتي الإمام أحمد بن حنبل توقع نينو أصول السنة نينو يكمل السنة يكمل عدسوكا تولانا في آتي لنا إليتي النبي صلى الله عليه وسلم تيوم وفوا على كوكو نينو إلانا تيال السنة والجماعة تودولي لولي katole so ko yewuni sunna ni agboro bayila na ilodore agboro bayi pele ilodore tin ka ko agboro shi ona ni atamassuku bima kana alayhi ashabu rasulillahi sallallahu alaihi wasallam wal iqtida'u bihi wa hadha bi ibaratin ukhra huwa atamassuku bi sabili ashabi rasulillahi sallallahu alaihi wasallam وطريقه يقبل على كوكونيه هنا لا تمسك هنا كاغبامو كاغبامو دادا كاديمو شيشي ما كان عليه اصحاب رسول الله صلى الله عليه وسلم بوغبو نكان تي اوان صحابه النبي صلى الله عليه وسلم والوريه ما كان عليه اصحاب رسول الله صلى الله عليه وسلم ما يوتوما بوغبو gbogbo nkan ti awon sahaba nabi sallallahu alaihi wasallam awon sahaba ojisi olorun ba allah subhanahu wa ta'ala awon nkan tan wa lori e agbodo tamasaka pelu e agbodo gbamu wal iqtida'u bihi asibodo ma tele won fa ahlus sunnati wal jamaa yatamassakuna bima kana alayhi ashabu rasulillahi sallallahu alaihi wasallam wa yaqtaduna bihi وهذا من صميم ملتهم ومذهبهم اوال السنه والجماعه وما بامو دادا وين في شيء وين جوله gbogbo nta won sahaba nabi sallallahu alaihi wasallam ba wa lori e won ngbamu won ngbamu won a de ma tele won eleyi de ni ninu mudun mudun ilana al-sunnah wal-jamaa lawa ouna ni atamassuk bi sabili ashabi rasulillahi sallallahu alaihi wasallam هنا نكتب مو أجوانا وصحابة النبي صلى الله عليه وسلم بهذا يا إخوان بلو لي باي يوم يامي يوم يامي يا لك مالي يوم يامي بلو لي باي تكونون من أهل السنة والجماعة لا في ما بيننا وأهل السنة والجماعة والدليل على ذلك قوله تعالى أريلوني لي ويبي agbodo gba nta won sahaba nabi sallallahu alaihi wasallam wa lori e gbogbo nta wa lori agbodo gba mu asigbodo ma tele won eri lagbara le ko se pa lu sunna kan wo pe ah e wo ilana ti wa o awa ma tele won sahaba ni ki wa lo de ah awa sa wo pe ilana ta lu sunna te wa sa pa sa ti fe ja lu sunna o ninu awon ami ti a lu sunna ni atawon ilana to fi gboro darapo mo wa ni pe asagboro ma tele won sahaba nabi ni e ki wa le ri ah ko kan wa iro o gbogbo ilana alu sunna ti wa jamaa patapata ohun lo leri to gbara le lori e ohun lo fi je pe ilana wa ohun ilana eleyi to se kini eleyi to lalafia ohun ilana ododo eri lori yen ohun ni qawluhu ta'ala wa man yushaqiqi ar-rasula olorun ba ni gbogbo eni yowu to ba ya pa oji si olorun ba allah subhanahu wa ta'ala gbogbo eni yowu to ba ya pa oji si olorun ba yala yo ba lo je ni awusa ni igbo ni alawo dudu ni alawo funfun ni larbawa ni lede mi ni okunrin ni obirin ni afa ni omo kewu ni wa man yushaqiqi ar-rasula gbogbo eni keni to ba n yapa ojisi olorun ba allah subhanahu wa ta'ala min ba'di ma tabayyana lahu al-huda leyin igba ti ona ma ti clear si pe lana nabi ri o le ma ma pe lana nabi ni nkan kan ko yapa re
o ti ni life tori pe omo ni pe ilana nabi ni nkan ye omo pe nton se ya pa si ilana nabi ni min badi ma tabayyana lahul huda leyin igba tan wa ti wa salaye fun won fun eleri wi pe ilana nabi ni kini to nta ko yi o ilana to file to rin ilana nabi sallallahu alaihi wasallam o to wan ya pa re min badi ma tabayyana lahul huda wa yattabi ghayra sabili almu'minin o to wan tele oju ona to yato oju ona ti ki se oju ona awon olugbagbo ododo o to wan tele oju ona ti ki se oju ona awon olugbagbo ododo awon wo ni awon olugbagbo ododo to lawon ba ni kela win bi awon almufassirun won ku enuku wi pe awon eni akoko to lawon ba ni kela n ba win bi ohun na lawon sahaba awon nu ko sinu awon almu'minuna dukhulan awwaliyan ni akoko na nitori pe ni asiko taya yin so kale ko si awon olugbagbo ododo kankan lori ile ju awon sahaba lo awon olohun ba ni kela so wi pe eni ti o ba tun rin ilana mi ti ko kin se ilana ti won to yato si ilana won to wa ya ko ojisi olohun ba lo subhanahu ta'ala la koko o tun wa tele ilana mi to yato si ilana wal mu'minun intabihu wa yattabi ghayra sabili almu'minin ajesi pe lil mu'minina sabilu awon olugbagbo ododo won ni ilana ilana ye agbodo wa agbodo ma si gbodo tele tori pe wa ye tabi ghayra sabili almu'minin ta ba lo tele lana mi to yato si lana awon eni awon olugbagbo ododo yen aya qur'an leleyi o wala o sele wala usu ti olohun ba so nu wallihi ma tawalla jawabu sharti ni tori pe wa man yushaqiqir rasula man ye man shartiyani eni to ba se nkan bayi kini o sele si jawabu eni pe nu wallihi ma tawalla inti o in toju ri o ri olohun ba ni nu wallihi ma tawalla ibi ti olana to daju ko yen ilana to gberu yen to tawalla ko n fe ma rin yen nu wallihi a da da ilana yen a fi le sori ilana nu yen to ba je pe yo wa nbe nikan ni ko ba ma to da wa nuslihi jahannam nitori pe wa mu ilana mi to yato fun ilana awon sahaba o mu ilana mi to yato fun ilana nabi sallallahu alaihi wasallam wa nuslihi jahannam a fi sinu na jahannam wa sa'at masira olohun ba lele ma buruga ni ibu dari pada si ni bu seri pada si ibadallah o n kaluku wa na ma wala na awon tan tele o n kaluku wa na ma wala na tan rin ta fi se islam ilana tariqa ahmadu tijani mo le mentele te tariqa ibrahimu niyas le mentele te a titi abdul qadir al jilani mo le mentele te a titi ahmad al badawi mo le mentele te a titi tariqa ikhlasiya ni te mi a titi kini kani gugu awon turuku yi turuqun mukhalifa لطريق المؤمنين الذين أشار إليهم الله سبحانه وتعالى في هذه الآية أي تسيلا نعوان المؤمنون تلو بارك لان توكاسي نينو آية awon ilana ye ibi to pari si odo awon ti won ni ilana ye tan gbe ilana ye kale o na na la fi nti si yen koda awon eyan ye won gbe awon nkan wa to ye pa awon gan mo pe kin si ilana awon sahaba nigba ti won bi won lere won ni tori pe la kai awon sahaba o gbe lana dori fun won kin si ilana awon sahaba olorun so pe wa yattabi ghayra sabili almu'minin a je pe salatul fatih ghayru sabili almu'minin nigba ti eni to de gbe wa na bi lere pe ki lo de ta won sahaba o fi se salatul fatih lima ughliqa oni ni tori wi pe la kai awon sahaba o gbe anabi wa fi pamọ digba to hun o de but awon beere lowo re wi pe la kai awon sahaba gbe alqur'ani awon na gbe alqur'ani wa oni be ni but ko gbe salatul fatih oni be ni a je pe salatul fatih gboro ju alqur'ani lo oni koda ni gba 6000 ni oni ti e ba mi le kai awon ro salatul fatih kan o lo laju kiyan ka quran lo nigba 6000 so nitori e a je pe quran kiri legbe salatul fatih eh kira quran kiri kalam rabbil izzati wal jalal o kiri leya o kiri legbe adada ni yan kan inna lillahi wa inna ilayhi raji'un wa hadha bila raib wala shak kufrun sarih ele ibayi lai si e meji nbe fun gbogbo enikeni to ba mo islam to ma haqiqatu islam kufuru ti odojuru ni ke yan fa gbola oro kan lori oro olohun ba lo subhanahu wa ta'ala kuda te ba gbe oro kan se gbe oro olohun ba te ba fi se dede la so kufuru ni ka mo so pe tun wa lulu laju oro olohun ba lo awon lana ide ni awon yan ni lawo jo ti wa allahumma aizzal islam al muslimin
واذل الشرك المشركين ودمر اعداءك اعداء الدين برحمتك يا ارحم الراحمين. قوموا الى صلاتكم يرحمكم الرحمن.